báwo lọ̀gbọ́n ṣe sorí dínà kí o ṣe tẹ́ ẹ bá gbàgbé tẹ́ ẹ bá rántí tẹ́ ẹ bá rántí tẹ́ ẹ bá gbàgbé ní ijó òní ni ọwọ́ tẹ nìkan tí gbogbo ayé mọ̀ sí Bobrisky wípé ó náwó náírà ó sì ń tẹ owó náírà mọ́lẹ̀ ó ń na yánfùnyànfùn ó sì ń tẹ mọ́lẹ̀ rádaràda àwọn àjọ EFCC fọwọ́ òfin gbé arákùnrin yìí wọ́n sì gbére ilé ẹjọ́ dá sí ẹ̀wọ̀n oṣù mẹ́fà láì sanwó ìtanràn àmọ́ pẹ́ kò jìnà àwọn àjọ EFCC tún gbé arákùnrin míì tí gbogbo ayé mọ̀ sí Cubana lórí ẹ̀sùn kan náà wípé ó náwó náírà yànfùnyànfùn ó sì ń tẹ owó náírà lójúmọ́lẹ̀ ó náwó náírà ní ọ̀nà tí ò tọ́ wọ́n gbé Cubana lọlé ẹjọ́ àmọ́ ọ̀rọ̀ bẹ́yìn yọ wọ́n sọ wípé kí Cubana lọ san 10 million naira owó ìtanràn wípé kó sì máa lọlé ẹ̀ láyè àti àlàáfíà nísìnyí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹni jẹni lọ èèyàn jùyàn lọ ìmọ̀ràn mi sí gbogbo olùgbọ́ mi ni wípé má forí wórí kò má bàa jẹgba ohun títáyé ṣe tí wọ́n wọ̀ ọ́ lásọ tó sì dé ládé ẹ̀yìn dé lè ṣe kó jẹ ìgbájú kó dẹ̀ di èrò ẹ̀wọ̀n mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi àti ẹ̀yìn tẹ̀ ń wò mí wípé orí ìwọ ò ní gbàbọ̀dé o ẹlẹ́dàá wọn ò sì ní takò wá ọlọ́run ò ní ṣe wá ní alákọ̀rí nítorí àwọn Yorùbá wípé ẹnu alákọ̀rí lọ fi ń tọ́bẹ̀ ẹ̀ wò ẹ má jẹ́ àgbàgbé wípé ẹni jẹni lọ èèyàn sì jènìyàn lọ o ẹ̀ṣẹ̀ tí ẹnìkan ṣẹ̀ tó dèrò ẹgbà ẹ̀wọ̀n òun lẹnìkan ṣẹ̀ tí wọ́n ní kó sanwó kó sì máa lọlé rẹ̀ láyé àti àlàáfíà ẹ jọ̀wọ́ ẹ̀yin létí ọ̀fẹ́ ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí kí lẹ rí sọ sí i.